àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adéníyì Òdúfìyè. Lónìí a máa tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ wa tí a ṣe lọ́sẹ̀ tó kọjá tí a pè ní orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni, orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ méje ni àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ tí ó wà. Ìjẹ́ ẹ lè rán mi létí àwọn orúkọ ọjọ́ inú ọ̀sẹ̀ tí a sọ yìí? Kí ni mo ní pé à ń pe Sunday? Mi ò gbọ́. Ọjọ́ àìkú, bẹ́ẹ̀ ni. Monday ńkọ́? Bẹ́ẹ̀ ni, ọjọ́ ajé. Tuesday, kí la ti ń pè é? Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìṣẹ́gun. Wednesday, jẹ́ mo rẹ́ni tó lè rán wa létí? Ọjọ́rú. Kí wá ní Thursday jẹ́? Mi ò gbọ́ o. Bẹ́ẹ̀ ni, ọjọ́bọ̀. Friday ńkọ́? Ẹ káre, ọjọ́ ẹtì. Kí wá ní tó káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ tí í ṣe ọjọ́ Saturday? Ọjọ́ àbámẹ́ta. Ẹ káre, mo gbà fún yín. Lónìí a ó wá sọ àwọn orúkọ ọjọ́ inú ọ̀sẹ̀ yìí, a sọ wọ́n di orin kó ba lè máa wà ní ìrántí fún wa nígbàkigbà tí wọ́n bá pè wá, kí a bá lè mọ bí a ti ṣe máa sọ. Bàbá ti ní ọjọ́ wo ni ọjọ́ Tuesday? A ti mọ̀ pé láì wòwe láì ṣíwèé wò rárá, ọjọ́ ìṣẹ́gun. Ìjọ́ wo lọ́jọ́ Friday? Bẹ́ẹ̀ ni, ọjọ́ ẹtì. Ìjọ́ wo lọ́jọ́ Saturday? Ọjọ́ àbámẹ́ta. Bẹ́ẹ̀ ni, báwo ṣe máa mú díẹ̀. Tá a bá ti wá sọ lórin, yóò wà ní ìrántí fún wa títí láíláí. Màá kọ́kọ́ kọ síta, àmọ́ kó tó di wípé a bẹ̀rẹ̀, mo fẹ́ rán yín létí nǹkan kan. Ṣé rí àwọn ọjọ́ yìí? Nínú ẹ̀ náà ni a ti ní ayé àtijọ́, àwọn òrìṣà ilẹ̀ Yorùbá wọ́n ní àwọn ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n fi máa ń bọ àwọn òrìṣà yìí, ṣùgbọ́n a ò ní lọ síbẹ̀. Ẹ jẹ́ ká kàn kọ́ nípa àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ tí ó wà ní èdè Yorùbá: àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta. Bá a ṣe máa sọ lórin nìyí: àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì, àbámẹ́ta. Kẹ́rí, àṣejù ìlànà mẹ́ta lọ péré kó lè rọrùn fún wa. Ìlànà àkọ́kọ́ ni àìkú, ajé, ìṣẹ́gun, mẹ́tàlá púpọ̀ mẹ́rin. Èkejì ni ọjọ́rú, ọjọ́bọ̀, méjìlá púpọ̀ ńbẹ̀. Ìkẹta ni ọjọ́ ẹtì, àbámẹ́ta. Ẹ rí pé fún ìrọ̀rùn wa ni. Ẹ jẹ́ n tún kọ lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn èyí, onílù yóò wá bá mi fi gbálẹ́gbẹ̀ẹ́, a ó wá sọ lórin. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì, àbámẹ́ta. Kí n tó gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé àwọn ọjọ́ yìí náà ní ọjọ́ òrìṣà tí wọ́n ń bọ wọ́n ní ayé àtijọ́. Ọjọ́ àìkú, wọ́n ní òrìṣà oko náà ń bọ ńgbà yẹn. Ọjọ́ ajé, wọ́n ní kíni? Ògún, àti bẹ́ẹ̀ lọ. Òrìṣà oko, Ògún o, Ifá, Ọ̀ṣun, Iyemọja, Èṣù, Ọbàtálá o. Àmọ́ bóyá bẹ́ẹ̀ náà ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ohun tí a bá lẹ́nu àwọn àgbà kan nìyẹn tí wọ́n sọ fún wa. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì tí a fẹ́ kọ́ lónìí ni àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì, àbámẹ́ta. Ó yá, ẹ jẹ́ kí
á sọ gàngọ́ọ̀lù sí kí ó ba lè ṣe kí ni ó ba lè wọnú ara wọn kó lè ṣe rẹ́gí. Ó yá o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ọjọ́ ẹtì àbámẹ́ta. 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 Ọjọ́ ẹtì àbámẹ́ta. Tó níbí ni a ó máa fi àdàgbà ìdánilẹ́kọ̀ọ́ wa tòní rọ̀ sí. Títí di ọjọ́ mi ọjọ́ rẹ tí a ó tún máa mú ìdánilẹ́kọ̀ọ́ mi wá sí ojú ìwòran yín. Èmi ni ti yín ní tòótọ́, ọ̀gbẹ́ni Adéníyì Òdúfuyè. Ire o, ó dìgbà kan náà, ó dàbọ̀. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́ ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ọjọ́ ẹtì àbámẹ́ta.